Bukola Jesse, happy birthday to you. Ma binu pa tete kie. Amo were to fi birthday se yi na ko wa pa me. Omo sadisi buruku ni e. Extremist gidi en yo buruku esu gidi ni e. Ah ah. Je fais pas Genesis ni. Je fais un Olorun ari ma bo ni. O ti e le pa tori ku e o si lowo e. Iwo gangan lo ma kuku osi. Buki Jesse. Ah ah. Like nse yawo Genesis. To ba pe yawo enikan yawo egun o le se gbogbo osi to nse ko ye kin da soro to nse gbogbo ire to nse lati bi ojo meta seyin bo ori picture omo Genesis to wa le gbe sori wo ye gogun lo wa je kin so nigba ti mo ri laaro pe ah o ye ko mo Yesu re ni libel ni yana ki lo de o wa nu ebi won ni o de fi won sile bi to ti e pe eni folake to ti en pariwo kiri to nse bi en ti o ti e lopolo gege bi omo to wa nlo yinbo o ye ki wo na ko ti e lopolo di e na amo so pe adegbodo to nwa ni kun ya ni ohun lo re yin mejeji to ya ti folake yen to ba pe ero ni te ba wo feature omo e dada te ba pe ni born pelu baba e ni ma se gbogbo nkan te nse yi ni ni so lori yin pupo to mu pe ti ma pe so yi show mi e ti ma so nkan mi amo buki jesi wa nigba ta bi ke ya te oye ijangba yen se on ko so no pe o ba ye oye eje wa kini nkan ti won se yi e to se you worst do nkan ta bi ke se abi ke to ti mo re for years iwo omo Genesis la yin odun meta gege bi baba se so wa o ma tin be si ma bu baba ma tin be tin so wisirisi oro fun baba to pe ni baba ni godfather ti o gboro tenu eja ti o je gbogbo iru e lo ye ko ma so nkan be o ye ko jugba e tin wa e to se fun laide so pa awon ma se sagbagbe ni to lo le gbogbo poster mo ka kiri ni mi ma se ta pe omo yan ma le ni omo to bi ko se ma le to be tin omo okoko buki jesi eyan buruku ni e baba nla sadis ni e awon kankan wa ti mi fe bi eni pe se baba gbe mi leke to je mo eyoko ti e so ti ku ni o se wa sori social media ko wa so sori bi baba gbe mi leke o se gbo mo lowo ti e na ko ti e so idi te fi mo te fi jo wa pelu ara yin ko up till now o ti jade ko wa so amoruva ijo to se birthday e ijo ta bi ke se birthday ari pe lawon mo e to jo nse gbogbo to jo dress pelu ya won ninu ile o se wa jojo keji ni o se wa post ti e do wa se ni ko congratulate awon eyan ati pe omo yo si lodu e ni nibo ni gbe mi leke wa je amo isu gbe mi leke ki lo fa ti se gbe mi leke o se be te njo birthday a ma wo gbe mi leke ka kiri ka kiri a ma ri picture gbe mi leke iwo no gbe picture gbe mi leke da ka ti e wo ni soku ni sorun ni abon gba lowo e lo to ni je amo sori eyin extremist de e po lori facebook kan ati iwa re na ni gbe posi ah iyen gangan baba nla olorubuku eyan to je pe aye e ti baje to hun na we ni kura ni buki jesi nkan ti o ti ye wa na fe wa bi e ba gangan to de mo pe o ye ki wo gan ti da lohun nijo ti Genesis se birthday mi ba gbogbo ala ina to gbe de oro dede o mu aju yawo Genesis gan lo ki lo n wa lodo Genesis buki jesi se wo ni yawo onu ile e ni iba to ni program London to n bo awon to organize won mo ba se le organize hotel fun kin ti e to gba be tin yawo ki ko ba fe gba hotel fun Genesis to yi kin ki lo n wa lodo Genesis o wa se bi pe ba o ti gbin nkan o wa fe ma ka o ika gbogbo e wa do kwa sale mo lowo o kwa sale ni ena to gbe kini o yi nkan to fe gba lowo Genesis ki lo fe gba nbe o fe je ko ba esun ni o logo loyira o logo lara o logo lese o logo loju o logo nwaju o logo leyin gbogbo are ko si nkan kan nbe o ti di pangolo tori to ba di pangolo at age 45 years old ko ma ni okunrin kan gbe si inu ile wa ẹbí ọkùnrin wo ló fẹ́ bá ẹ ṣe nǹkan pọ̀ mọ́ àwọ àtàbúrò ẹ̀ tẹ́jọ́ wà nílé ta ló fẹ́ fẹ́ mọ́nú ibibẹ̀ yẹn ta ló fẹ́ fẹ́ àbúrò ẹ̀ pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe kiri ó pè yàn ní èèyàn ọlọ́run your godfather ló pe Genesis ó wá fẹ́ rò pé o lè bring it down ṣóyí tó bá ní òótọ́ ààyè àwọn èèyàn ò ní gbà fún ẹ torí pé kí ni wọ́n ti mọ̀ pé ìwọ gungun ló lórí burúkú èèyàn èmi gan wà ní victim ẹ̀ tó ní o fẹ́ pàná nínú àwọn àwọ bàbá ṣẹ́gun bí ìyá ṣẹ́gun dẹ ni tẹbi mo wa nu list olorun fe pe mi na to pe oro facebook abura wa ka ma bura wa yi lo nu fe pe mi na ko de le dun mi fun bo se wa extremist gbe pe egun e gangan o wa nu list to fe pa o ma joyan loju ko si nkan to le so le to ba ni Genesis ta won ma believe mo laji laji to pe iru e ti poju iru e ti poju and the mockvi give kudos to yalasha bi esa bod lana mo dupo lowo yin mama for the first time bi mo ti mo eso toro lana ah mama eso toro lana to ba pe be se man so ni ni gbogbo gba ni awon eyan atun ma nife yin ju bo tun se nife yin lo abon eso toro lana pe buki eyan buruku ni e eyan buruku ni e so ti ni o ba dun
ti inu ti e o ba dun inu awon eyan dun inu awon elomi dun ma je pepe ikan inu ile aye ti e ti ko to wa nbe ko pe o tun ma gbe sawon eyan lara gbo la mo bo se nlo o le ja genesis kale laye laje o le ju sinu aginju o le ju sinu asale genesis di en to lo pe en teyan fe en teyan ni fe ti o ti en ti o ni pass en ile aye ko si en to di se nkan ti o je pe ko da everybody wa lo ti se ase ma se leyin tele so then what did they born again o ti di niyan ki wa ni gbogbo rubbish ti wa so to fe gbe jade kini nkan to tun fe so leyin genesis ki lo fe so se ti o gbo buki jesus o fe do baba ni baba o de do e nkan to n dun e gungun ni to fe kule lori niyan so the mama ni wa ma si I will shock you ki lo fe shock eyan fun iko to fe shock iwo iko na da iwo to odun to ta to o bi kankan sobirin ni wo yi o ti dokunrin buti wallahi okunrin gini ni o ti dokunrin o sobirin mo be o ti dokunrin o ti dokunrin olohun oba anu abure lo se mi anu abure yen lo se mi te jon gbele to o ti bale aye abure je o ti baje baye ti e se baje patapata o de ti mu aye ti e no de je kun na baje okunrin wo lo fe wa ba yin ninu ile ko si ko se en to le fe yin mo e ti di ami osu gege bi awon yibo ton ma pa awon gbe awon ikan lo su bi outcast e ti di laarin awon yoruba idile jesi e ti je ko parun gege bi wa ton wu yi eyan buruku lo se be o gbogbo wa ton wu igbe eyan buruku eyan ti je pe ini o du somo la keje ohun ni gbogbo yen o pe eyan ni baba e o pe eyan ni baba e o de so re bayi abi ke wa bo re ja nto si onu baye ore eje iwo baye baba ti eje ni buki o baye baba baba to bi o baye eje eyan buruku ni e buki jesi lo tun wa ise o le rorun wo to ba ku o to mu so fun e